jedide agbagba edide alaja alaja edide ka gba won ramadan yin o ka le jere assalamu alaikum gbogbo mi ni mu mi na abiola ti de aloyin lohun omo to ye mi al mubarak o da alaji komoru e ba mi ti boda yesufu lago merin ba lele tun sun o le wa ngba ta kasamu ramadan lo de oṣu akọle lo de.